tẹ́ bá rántí níbo náà parí ọ̀rọ̀ yẹn sí ni wípé káwọn witnesses kan wá the SUV driver the Sam Larry Naira Marley the nurse àwọn wo tó dà pé Kàrímọ́ wà nù wọn àwọn mẹ́fà ṣá náà pèpè kan wá sí that last one before it was suspended by Bankole and Sheets the vengeance máa ń pè wọ́n. So we are back now. God bless you. We are now back and they are to give an update as from where tó jẹ́ wípé wọ́n parí ẹ̀ but Sanshitu now said wípé there is something that he saw. Let me start it. He said there is a disturbing news tó wọ́n rí and that it has made the mockery of the court according to him. I'm quoting him now. See, I wrote a report because I know that Nija Kimbadu, so I just said let me tell you. So now he now refer to the judgment given by the court tó fi jẹ́ wípé Sam Larry Naira Marley àwọn mẹ́rin who else Prime Boy and one other person wípé top sọ wípé wọ́n ti ní pé kọ́ máa lọ and they now took spending and the nurse that they are the one that because of negligence ni wọ́n sọ. You know what the magistrate said? Magistrate sọ wípé as for that report ohun orí kò dẹ̀ kọ́ ohun quote me that I said so. Very good. Gurezi is there. Ó ní pé this corona court it is set up so that they can find out what by Mohbad. Exactly. He said that magistrate court is a fact-finding court. Ṣé ẹ gbọ́ mi báyìí? Ẹ jọ ṣé nẹ́tíwọ̀kì jẹ́ kẹ́ ẹ gbọ́ mi torí pé mò ń pariwo sìn because of my voice. The magistrate T.A. Shotobi said she did not see that report at all. And she said what happened at another court because that court is at Yaba. Ó ní tó ṣẹlẹ̀ ń bẹ̀ kó kọ́ òun. Ìtò sọ nìyẹn o. Ó ní kò kọ́ òun. Wípé ó ní pé òun ti pe àwọn wọ̀nyẹn as a witness and when it is the time for them to come they will come otherwise òun máa fún wọn ní bench warrant which means she will subpoena them they must come so ẹ jọ kí là ń jan pata sí. Are you hearing me? I wrote it down. Mo kọ orúkọ gbogbo àwọn tó wá before the stay of proceeding. I think it was on the 26th. Obìnrin ni lawyer tó wá fún nurse. Sorry you English people. Sorry I cannot be doing the two. My voice is already cracked. Just manage. Obìnrin lẹni tó wá standing fún nurse. Do you understand? Now a male come. Okay, jàre ọkùnrin ló wá and the magistrate said níbo ni nurse náà wà ó nítorí wípé there is no police protection. Magistrate yẹn sọ fún pé it took her a whole lot of effort to provide for security for the nurse kò wá as at that last time ó ní kò wá so òun expect pé kó wá on the 14th of March. Lawyer yẹn ní pé kó máa lọ sí first CID ìyẹn ní pé kò magistrate yẹn ní hand her over to me when she comes. She should not go to the first first CID. Kó máa bọ̀ lọ́dọ̀ òun. There are DPOs at least 2 don't make a provision fún. Wípé so kò sí wípé tí tó bá ti kan wípé kí every one of them wá wọ́n máa wá give witness wọn. That is a very cheering news as far as I'm concerned. Do you understand? So the magistrate, I repeat it again, ó ní wípé àwọn táwọn pè as witness tí wọn bá wá ó ní òun wá fún wọn ní òun wá issue bench warrants which means she will subpoena them they will come. He said this court
it is to find out kí ló pa Mohbad. Meanwhile ẹnìkan ti tètè débẹ̀ ní káàpù Yomi wọ́n ní pé kò ní ẹjọ́ kò yí tó sọ ó ti bá Spending sọ̀rọ̀ Spending wá sọ nínú fídíò yẹn ó ní wípé kí ló mean wípé wọ́n kàn sọ wípé àwọn méjì ó lóun fún wọn ní nọ́mbà ni òun ò máṣọ tí nọ́ọ̀sì wọ̀ òun ò rí nọ́ọ̀sì òun kọ́ lòun pè é so ó ní pé òun ò lè gbà. So I thought that they have done their assignment. Èmi rò pé wọ́n ti ṣe gbogbo iṣẹ́ wọn and everything ni. Ó ní kọ́kọ́ gbogbo àwọn wá sí corona court. Kọ́kọ́ gbogbo wọn wá. Fine. Well, I am telling you, Sanshitu now said, wípé, well, what else is that all the witnesses will come to court, yes. Failure not to come away ahead. But Sanshitu was able to present, and that woman insisted. The magistrate insisted. Wípé said, as far as social media, only Kokon, she said she has been receiving threats, letters and messages, and people will call her, and she will tell them, come to court. If you want to hear any information, that whatever thing that is happening on the social media or outside is not about the corona court until the findings are concluded. Ito ṣe pàtàkì. Is the corona on? Yes. Are we going to do everything until it is logically concluded? Yes. So it has been adjourned till 14th March 2023. Even at 2025, even the magistrate, you know what he said? She said that she wants to be having the corona every week so that we can conclude everything and then we go to the high court and we can go and bury Mohbad. Only the young man is still there. We have not buried him, and he must get him. Every findings must be done. So, I told you, I'm not your regular, but in back, the nurse is coming. The autopsy is ready. So, what was wípé? He told the magistrate wípé kí ló dé tó mention wípé come with specific dates. I know why he didn't give the specific date, but it is ready. Ó ti tán o, kí ló tún kù kẹfẹ́ kí n sọ? Mo fẹ́ lọ jẹun. Mo ṣáà ti try. Thank you very much, Mama Rich Grace. Can I say this? Mama Rich Grace, let me first of all appreciate you. We have talk. Yeah. Go. Let me first of all appreciate you. It's been God on our side. Now God the runner. We always talk him. And I said something yesterday on Confid's platform. I typed it. I said very soon some people will be silent, and I mentioned Jokem. And what I mean is simple, that once the inquest starts, Jokem and Yomi will be silent. They will not have anything to talk about again. And the funniest thing is that I was just laughing when I saw them twisting and changing the narrative. Now we knew what was going to happen today, and we stand on that. Now it is time that everybody sit back and follow Sanshitu. The magistrate that hits the name, anybody talk about the show up, bench one and 51. Let me say this, mommy, now God the runner more. God, let me tell you sorrow before the inquest. And I got the run out. God bless you for all you do. I was told that you were so overwhelmed that you forgot to even interview Sanshitu. You went to hug Sanshitu. But that's fine. That is fine. It is joy. Mommy, can I hug you, sir? It's only some few people. Ibati, when this Yaba court ruling came out, let me say this. I was talking to Barrister Olaide, and immediately, God bless Guresi. God bless Guresi anywhere Guresi is. And I must say this. That day, I called Guresi, blah, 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 blah. What can we do? When the Guresi, immediately, Egbera, Emaloso the Sanshitu.
And as sick as that man was, New York, Olarami strong, we go mole jaw. Nino Ojo Paguresi the office is transitory. And some people will come out. A boy like that Perkins will come out and start, Mommy, Cherry Week Itawoi, people will be petitioned. Yeah, Assure you that. I can assure you that. This week we are going into. If you don't talk anyhow, you go collect. Shebi we did in Nigeria, 100%. Thank you very much. Let me not say too much. God bless Guresi. God bless Guresi. And God bless Guresi. God bless you. Spending náà wò ní gbà gbogbo àwọn ni kọ́kọ́ padà wá. Ó lóun ò gbà ó. Wọ́n lè wá forí tòun fàgbọ́n òun ò gbà. Ẹ lè máa jí. Okay now. Mọ̀sínú ẹ̀ sọ̀rọ̀ ní. Mọ́mí, ẹ jẹ́ kí àwọn ará ìta kọ́kọ́ sọ̀rọ̀. Okay. Mọ́mí. By Friday, I bet on I will go there now. Mommy, Ejo, Ewo. Inú mi bó ṣe wà yìí, inú mi dùn gan. I'm so happy. I was on Baba's live at Wole. Then Wole, I was on Baba. Mommy is here. I just want to pray for you, man. May God Almighty continue to bless you for all you do. Inshallah, be kodratullah. What I believe in, I know God will always answer my prayer because He has been answering my prayer, and He will continue to answer my prayer. Inshallah, ati lọ́yìn àti bọ́yìn kò ní nira lágbára Ọlọ́run. Ní rìn ìjọ tí ní bá ń pa ọ̀nà. Ní rógun alákòóbá. Ní rógun alákòóbá. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mọ ẹsẹ̀. Kò ní kàn yín lágbára Ọlọ́run. Thank you for all you do, man. You are wonderful. You are wonderful. You are wonderful. That's what I have to say now. I'm cool. I'm happy. Thank you, man. Thank you, sir. Thank you so much. Yeah, good evening. Thank you so much for what you do. Justice for Mohbad. Good evening, all the panelists and the commenters. I'm proud of Evangelist Rich Grace, always going to the inquest and giving us support. Not content joint stories. It's only direct from the sources. You get what happened in court, and we need to learn one thing on Justice for Mohbad. And the thing is to have mind of your own. Don't allow people to think for you. I always say don't let Olade think for you. But you cannot take one or two things from Olade what he's saying. He's not a mother because you are Olade, you're on the same page. You agree with him. And what just happened this week, and when it happened, people were attacked about that lady wrote petition. It was sent to us. Under 2 hours, we came with our own counter petition. We didn't go to every platform and publicize it. No, we didn't do it. People that would do it, do it. People that know what would do, they would do it. And they did it, and we have over 1,500 people that have signed that petition. Even though some say a man signed, they didn't publicize. When the petition was written by Wunmi, they were saying, "Kí ni àwọn online, kí ni ẹ̀ ń ṣe, kí ni àwọn one man ń ṣe, ó ti fẹ́ jápa, ó ti fẹ́ sálọ." But we I won't call Joseph Aloba on what we can do as public. When you claim you as a public, you can do this thing that say, we did under 2 hours. We came with our own. With well concise stuff. What's the news? Hello? Emma Sorin, Barrister Laide. Oh my God, this is my name. So what we are saying is, as I said earlier on, during the week, I said anything that is done by Lagos State government can be challenged, and we have a legal luminary in Wahab Shitu. And people that went to court today, they realize that okay, this man is no nonsense man, he's no nonsense lawyer. He's going to challenge anything. We know it's very difficult, it's very hard. We know who we are fighting against. But it's there. We go the legal route. And that's what we are doing. Some might go the protest route. That is what they believe in. If it is protest that will give them justice, fair enough.
But we are going to the court to challenge everything, all the anomalies of the nonsense that they came out with. We are going to challenge it going forward. And as York said, we are not here on Jamboree. We are not here on the Jamboree. We are here to make business business on getting justice, not business venture on making money. Yeah. We are not coming to make money. Business to get justice, so that this kind of nonsense will not happen in our society again. We are tired of the injustice. We must continue to challenge the government with concrete evidence. Because we have the fundamental right to challenge government, the police, the judiciary, and Lagos State government, and say, what you guys are doing, we don't like it. You won't be arrested. I've said it. You won't be arrested. We will continue to shout that these things they are doing for Mohbad is wrong. She can continue to be lying on this developer. Let her continue. She's going to meet her Waterloo. Thank you so much, everyone. Thank you for standing by and standing with this developer. Thank you for always saying the truth. The truth shall set you free. Happy celebration, man. Thank you, man. Thank you. On the 8070. Oh, yeah. Mi mọ̀ ẹ káàsán mà ẹ kú iṣẹ́ olúwa mà ní láàárọ̀ ìjẹ́ ti sáré wọlé tẹjọ́pọ̀ that smile every day you're always smiling and that is what we all need. We need to smile and Mommy Rich Grace, I will continue to appreciate you because you are using your second minutes, hours to represent some of us in that corona inquest. Thank you, ma. I'm really grateful, ma. Ọlọ́run á wà pẹ̀lú. Ọjọ́ tí some of us ta gbé dání ta dẹ̀ ní ọkàn pé Ọlọ́run wà lẹ́yìn justice for Mohbad. Òótọ́ yẹn ó máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. And I'm happy that we still standing. Those people that have a thick skin, some people want justice, but they don't have a thick skin. But those people that have a thick skin and people that want justice, truly justice, and standing by Baba Mohbad, Mr. Joseph Oluwabamiwaloba, Modupe Eshegidi. I will continue to appreciate you because I know some truly justice for Mohbad. Because if you talking sorrow, talking comment, le meeting, nídìí láti sọ fún mi torí ọgbọ́n ọjọ́ orí mi nísìn ó yẹ kí n ti mọ left and right. And I'm going to appreciate our son, the lead of legal team, San Wahab Shitu Eshegonsa. You are a father. Yes. You are a daddy. You are a brother. You are a uncle to everybody on this justice for Mohbad. Thank you, sir. It's not about money. It's about you are standing to do this job. And you're going to get that justice, sir. Ọlọ́run á fún yín ṣe, agbára Ọlọ́run á fún yín ṣe, spirit Mohbad á ti gbogbo wa lẹ́yìn, á tì yín lẹ́yìn, sir. Gbogbo ẹnikẹ́ni oníṣẹ́ ibi, àwọn tó ń tutọ́ funfun jáde, tó ń mú ti dúdú sínú, ìyín tá a rí àti ìyín tá a rí, gbogbo wọn ló máa jèrè nǹkan tó bá gbìn. Gbogbo nǹkan tó bá gbìn lè máa ká lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó bá gbìn lè máa ká. Barrister Láìdé sọ kankan, it's not about gifts. Someone like me join J4M or join TikTok. TikTok is one of the social media I don't even want my little girl to join because I want rubbish kan wà there. But because of Mohbad, my little girl say, Mom, when did you start, join this TikTok? It's because of Mohbad or justice for Mohbad. Because on Kamila Rabishen Gbogbo and we on the Facebook, we can only call, but we don't. It's not Facebook could be TikTok. That is why I joined TikTok. Nítorí mo fi gbogbo ara lè mi fi sí. And àwọn èèyàn tó mọ̀ mí tí wọ́n tó ń ṣe tí bàbá Mohbad lẹ́yìn. General 8070 di general. By sister, I don't general violence. And I'm happy that because last week àwọn èèyàn kan ti banújẹ́ mo wà lọ́lùdé ni mo gbọ́ ọmọ ní Kẹ́ni. Tábà fi Naira Marley Sam Larry àti Prime Boy lẹ̀ ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ó ṣe gbà yẹn ní ọjọ́ ṣẹ̀ṣẹ̀ dún. Magistrate sọ pé gbogbo wọn ló máa padà wá tó bá pè wọ́n tó bá dáhùn òun á sọ̀pínà wọn ni. Good. So ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ dún ni
Wunmi ló máa point ẹni tó rán wá tó wá pa Mohbad sínú ilé, ẹni tí ikú yẹ kó lọ bá Liam tí Mohbad forí gbá kú. Wunmi ló máa sọ fún wa. A ní àdúrà náà wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ ikú tó wọlé tẹ̀gbọ́n ẹ̀ fún wa tí kò sọ. Torí èmi máa pariwo àdúrà tí Wunmi mi ní fi àdúrà lẹ́lọ́run. Torí ọdún méjì lọ yìí àdúrà lè sọ pé ẹ̀jẹ̀ lọ pa níwájú ẹ̀ tó dẹ̀ máa wò tó máa dákẹ́. Kò ní da fún ìyá náà kò ní da fún tó bí àdúrà. A máa gbé ọwọ́ àtẹsẹ̀ ni tó bá ti díjọ́ sí. Because Abọ́sẹ̀dé ni bàbá màmá Abọ́sẹ̀dé ni màmá Burna Boy ń jẹ́ Abọ́sẹ̀dé. Ó mọ nǹkan tó wà nídìí orin ó dẹ̀ dúró tọmọ ẹ̀ tán pátá. Bàbá ò tẹ̀lé ìyá ló ń tẹ̀lé kiri. Kí ló wá ṣe wo lè jàgùdà? Ìyá ló máa ń bọ́ ọmọ lọ. Jàgùdà kí ló ṣe wọ́n jàgùdà Abọ́sẹ̀dé ó dẹ̀ pé ò tí gbọ́ because ó ní kẹfẹ́ ìwé ti pé Wunmi ti kọ́ ti pé kí lè rí pé kí ni toxicology poison ló pa ọmọ ẹ̀ àdúrà dẹ̀ ló fi poison òun ló so oúnjẹ fún ọmọ ẹ̀ last àdúrà ló pa so Wunmi náà dẹ̀ wà ń bẹ̀ ńgbà tá àdúrà ń pa so àwọn méjèèjì wọn ní ẹjọ́ láti sọ jọgbá wọn ní ẹjọ́ láti sọ. Mo dúpẹ́ lọ́jọ́ ti tèmi pé èní yìí a rí èní adẹ̀gbọ́rọ̀ àjọ. Good evening, generals in the house. Oh, I drop my heart for every one of us here. But you know, first of all, Mama nìyẹn, wọ́n bí rich grace. Where are Juya? Ọlọ́run jẹ́ ṣáká dọ́kù ẹ́. Ọlọ́run akarán láàánú sí ẹ. Wo ṣe o. Banki uncle for releasing you for this task is a great task. And then if uncle has not given the go ahead, esun you are ṣe. Wọ́n ṣe gan ni Ọlọ́run á dúró sílé àtọ̀nà yín lágbára Ọlọ́run àní firu eléyìí sán ẹ ṣe gan ni. And then I want to say a big thank you to the senior advocate of Nigeria himself, our legal father, Sanshitu. Yes, he deserves all accolades. Àwa mọ̀ yìí pé we know for sure that with the Alpha and Omega, the rock of ages, the mighty man in battle, the man of war, at the war front. Tí Sanshitu bá tẹ̀lé àwa the foot soldiers, we will not be put to shame. Yeah. And then we want to thank God for how everything went, today. We want to return all glory back to God. We return all glory back to God. And then wọ́n ti ṣe mọ̀ yí pé wọ́n ní tá bá dé junction pa máa yà ni. When we get to junction, everybody will scatter. Wọ́n mọ̀ kankan. It's because their spiritual eyes, their inner eyes fail to see. Ó ti fọ́. And that is the reason why they cannot see and reason beyond their nose. If they know what is at stake and they know who is the driver of this bus, they won't go there. Àwọn ẹlẹ́lẹ́yà adìyẹ ìyá. Mo wò wọ́n báyìí pé ṣé àwọn ọmọdé ṣé àwọn ọmọ nursery school lè àbá àwọn matured bunch of illiterates. Ẹ wo illiterate dá o. Any bunch of gullible human beings. Yeah, they are gullible. Very because one more. Gullible. Anywhere there, let's face. I'm telling you, àwọn 2K data ni wọ́n yẹn. Wọ́n bá ti fún wọn 2,000 báyìí wọn ò mọra mọ́. Wọ́n máa dára lẹ̀ ni. Àwọn ọmọ bó ṣe ń lọ mọ́. But ṣẹ́rí, eléyìí ló máa fi mọ difference
wọ́n á mọ difference between àwọn tí Ọlọ́run fún ní ọpọlọ tó dẹ̀ ń lu ọpọlọ yẹn for the benefit of humanity àtàwọn tó ń lò to enrich their lean and what do I call it, their lean purse and account. Àwọn tẹ́bi ti pa tó jẹ́ pé wọ́n kàn package lásán ni ìwọ̀nba 0.5 gig tó kù lára wọn òun lè rí tó fi lọ dọ́rí tó fi lọ para kíní láró. Àròyé TV rèé ẹ láìkì ẹ subscribe kẹ́ sì máa fọ́. Òkèláwà téńté.